Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Surat al-Jumu'a. Kul inna li mawta alladhi ta'afiluna minhu. Kusibi wa fegba. Aviko kwa diku. Boba shidada wa aku. Boba shidada wa ronu. Uwada kemi achi u shidada. Tulinte ya bashi mwokwada marui. Lehi wangba tabakuta. Ala khatu jabuko. Zamana bada katibi i. Inta abako yo maseku. Subwene do konkati lo. Baba tudi o medina baba suwe. Olam ba foronke. Oro baba ikpamileko. Oba minu je. Subhanallah. Be. Awan kewa. Ti wan devote life wan. Nitori life elumi. Won faye won le nitori aye elomi awon to faye won le won gba pe ojo ni ro ko ro gbigbona won won fi erin awada oyaya won fi tunu ile aye telomi nse se be ninu le ti adun ni se be laye won da ni an gbadun yin ini kele re seje lodo yin eni tin pa irin ti o je kuku ojiji ti o je kuku fonafosu ori pa ko ni sun eyin tan pa lerin e wa lori ibusun e rerin tonto lolufe yin o se se ko wa to lolufe re ko mo wa pa ko mo nipa ko fe dun ninu iyawo file re nipa ko fe dun ninu omo gbadun re ogun gbadun ara re e wo ku ti baba suwe ku gbogbo lowo gbogbo olola e ma bujoba mo e bura yin iwo to sanu eyan ha ma bujoba da ku bu ara re gbogbo wa la n pariwo ore ni Nigeria da se ba America se so ile de won se n la won se bo me ke ba ji la America God bless America Bago la gwa baji la America, God bless America. Nida wo so pe God bless Nigeria ri. Ori Nigeria na da ni. Bi Nigeria ba da o wa lara won ti o da na Nigeria, se mi da ni. Se wo da ni. A ni ja ran ra wa lowo. E wo foro, awon lere ori tagi, awon aderi po sonu. Eni to sonu ti o ti e lere rin tele, e de gboro, e rerin. In te rerin siun, o le je posu kan na bi se wahala re. Won se ton tun gbagbo million. Won se ton tun gbagbo million lori angbado yin nikan. E wo ri bedi ti baba suye ku si e wo nu le ti baba suye ku si eyin de rerin pa re e wo nu bi te wa e wa se bi se re ni se ilologba baba America tan ba ri awon ti won se wahala tan da mo be ko da bi o ba lo lo won si fun flower elomi o le ni ko sign si no lasan ti inu ta won na o si do ri ta won no ye pe ebo to lo nfa won o wulo fun baptist ba koja Nigeria se be nfa so won ya ni e to gbowo lo won e ba mo wo o sa ti dolowo owo melo yo mi fa bi yi ni owo melo lodun la di ade kola ni ti wa pe olodun ni pe kan na o mo sun asopiye pe n to ti awon baba saaju subu kan na o mo subu latara re loje o mo wo goda si pe kan o mo wa se kan adi keji mo mu kun bi be ko mo ba ku togotogo ni ni bi ronu ni bi damu sa patensa ni pa yen ni iro rodi me patensa ni pa yen bi mo wa patensivu ini o pa owa ngboro baba suye abadesa ese kese ni o lo ogun therapy loro baba suye HIV ko ni poyan ironu pe eh oun ko ese ko gbogun ini o ba lorun ama wo wa ni e ma donu e ma pa won lerin gbogbo fun pa won to ga yo de lole eni tin se be tin je ki fun pa yin o ga oun o gbadun ori esan lo kule lori o mo se dupe lo gbogbo eyin theater te munu re do ko to lo nigba to sojo bi eleyi ti yomi fabi yi to ko won leyin lo olodun ba se dada feyin na wa laye ni kun re werewe yi wo la won eni olodun gbogbo wa ta n ba baba suye kedun olodun da kun duro ta wa na o olodun duro ta ile baba suye olodun ma jo daru olodun ba dimu o olodun in ta nini ta le fi ran lowo oun ti pari ise ti o ti lonu gbogbo wa pata la waye ta ku ko de lo mi le so pe emi lo aka fa n pa baba suye gbogbon ti e se monu ẹni tí ń dààmú tí ń fòrò bẹ́ẹ̀ nítorí ọmọ làkejì ilé rẹ̀ ọlọ́run dákun mọ́jọ owó ọlọ́mọjọ dàrú lẹ́yìn ikú baba suwe dákun mọ́jọ wọn mọ̀nẹ́ra mọ́jọ jákúfà fún gbogbo ń tíátà pátápátá ọlọ́mọjọ jákúfà ẹ kú ara fẹ́ra kú o bẹ̀rẹ̀ látòrí ibi tó ti bẹ̀rẹ̀ ń tíátà tó yẹ dórí ibi tó dé àníyá yọlọ́bù lágbára ọlọ́run lára yín ọlọ́run gbogbo yín ẹ̀ máa dàgbà ẹ̀ máa dògbò owó gbogbo tọ́lọ́run bá fún yín nídìí iṣẹ́ tíátà náà ọlọ́run jọ máa wúlò fún yín ọlá bisimilayi rahman rahim asibonalo wa ni malwakil wa ni malmola wa ni manasir la hawla wa la quwwata illa billahi alazim afa jẹjẹ agbalo kọ mi o salamu alaykum.